Yorùbá máa ń wúre àbí ká sọ wípé wọ́n máa ń ṣàdúrà? Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń wúre àbí ká sọ wípé Yorùbá máa ń ṣàdúrà. Yorùbá máa ní wàá bísùn wàá sì bí ìwàlẹ̀. Ìwọ jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ni Yorùbá ń pè ní sùn? Kí ni Yorùbá ń pè ní ìwàlẹ̀? Ìkejì rèé o, tá a bá sọ pé kí ni Yorùbá ń pè ní sùn, kí ni Yorùbá ń pè ní ìwàlẹ̀? Kí ni ìdí tí Yorùbá fi ń pè ní sùn? Kí ni ìdí tí Yorùbá fi ń pè ní ìwàlẹ̀? Ìbéèrè méjì nù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹnikẹ́ni tó bá gba àwọn ìbéèrè wa, ẹ̀bùn gbà má bínú bẹ̀ fún ẹni bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.